ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń bá lọ, ohun tí mo fẹ́ kí á mú nínú késẹ̀tì tí ẹ gbọ́ lọ, òun náà ni wípé Ghulam Ahmad yìí láti kékeré a rí pé bàbá ẹ̀ ṣàmójútó ó sì kọ́ lẹ́kọ̀ọ́, wọ́n sì tọ́ wọ́n rí wọ́n fẹ́ẹ́ kẹ́ lákẹ́bàjẹ́ látara pé bí ẹni pé àwọn méjì péré náà ló wà lọ́wọ́ bàbá ẹ̀, Ghulam Qadir àti Ghulam Ahmad. tó pé Ghulam tó padà sọ fún wa pé òun náà ni ọmọ ìkẹyìn tí bàbá òun bí nígbà tán bí òun, wọn ò bí ẹlòmíì lẹ́yìn òun. so ẹ̀yin náà mọ̀ pé wọ́n ní àbíkẹ́yìn ló níyà, so ìyá ẹ̀ kẹ́ lákẹ́bàjẹ́, bàbá ẹ̀ náà ó ń kẹ́ gẹ̀gẹ̀ bí ojú ni àti gbọ́. níta fẹ́ lóun bí eléyìí ni pé irú títọ́ òní wọ́n tọ́ Ghulam Ahmad láti ilẹ̀ wa, torí yóò jẹ́ ká mọ àṣepọ̀ tó wà láàrin àti owó gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí a ń sọ lọ. so Ghulam Ahmad láti ilẹ̀ wá kò ní nǹkan míì tí í ṣe kọjá kó jókòó ti tíra kó máa kàwé nínú ilé tó tán, kò sí nǹkan kan míì tí fẹ́ ṣe. ọ̀pọ̀lọpọ̀ àwọn iṣẹ́ tán fi ń lọ kò fẹ́ ṣe tó ń ṣe ó ń ṣe ń bẹ̀ lágídí. kódà nínú àwọn àkọọ́lẹ̀ kan ó sọ pé tóun bá tẹ̀lé bàbá òun lọ sí kóòtù láti lọ ṣètò nípa bí wọn ó ṣe rí àwọn properties wọn tó ti bọ́ wọn lọ́wọ́ gbà, káwọn bá lose kéèsì kan ní court, ó ní tó máa ń ṣẹlẹ̀ ní pé inú òun tún máa ń, àwọn èèyàn ò ní rí lára wọn pé òun ti ẹ̀bánújẹ́ rárá, torí pé òun ti mọ̀ pé nígbà tá a ti lè lose kéèsì yẹn ní court nísìnyí, tó ṣẹlẹ̀ ní pé òun á farabalẹ̀, òun á lọ jókòó di síra wọn padà. abẹ́ ẹ̀rọ mọ́ bàbá ẹ̀ pàdánù ẹjọ́, owó rọ̀gùnrọ̀gùn ó wọ gbó mọ́ lọ́wọ́, òun ò dẹ̀ rí láburú. wàlá irú ọmọ bú báyìí ní Ghulam Ahmad wà ní yàtọ̀ lè la ọlọ́run kó ṣàánú ọkọ̀ máa ṣàwọn ọmọ wa lọ́mọ burúkú. àtilẹ̀ bó ṣe rí nìyẹn o, ó ní lẹ́yìn ìgbà táwọn bá ṣègbìyànjú táwọn ṣe tán, òun á wá rí wípé àwa ti ṣe tó yẹ ká ṣe, inú àwọn á dùn pé ẹbẹ́jọ́ ìtì ẹ̀ṣẹ̀ wá bọ́ nísìn, nítòkù ni pé kóun wá padà sí ìdísíra kó lọ máa ṣiṣẹ́ ọ̀hún, torí gbogbo àwọn àsìkò tóun ló ń di ẹjọ́ yẹn tẹ́lẹ̀ ṣe lòun kàn ń fàsìkò òun kàn ń wéṣì láìpọ̀ ni. so nínú àwọn nǹkan àlè kàtá fi lè mọ bó ṣe já sí pé kò níṣẹ́ ní ìtì ṣe kọjá kó jókòó ti tíra, ó sì ń dá a kà náà ni. bóyá ká sọ pé at age of 19 àbí 20 years kò ti kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ ẹnìkan mọ́ wá dájú kò sínú ilé. Emirate Islam ìmọ̀ adájọ́ kò tọ́ tíra fúnra ẹni, kéèyàn má ní olùkọ́ tó lágbọ́yé ẹ̀sìn níbàámu sí ìlànà Nabi sallallahu alaihi wasallam, àdánwò nìyẹn náà. kéèyàn bá dá tíra kà yóò dá sọnù, torí pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ìmọ̀ ẹ̀sìn ẹnìkan ò lè handle ẹ̀ kó fi yé ní dáadáa àwọn tó bá jẹ́ specialist. ẹni tó bá jókòó ti tíra tó ní mo rí èmi náà gbọ́ yé, mo ti kọ́ èdè, mo máa Fárìsí, mo gbọ́ Urdu, mo gbọ́ èdè Lárúbáwá, mo lè dá tíra kà fún mi. ó ń tọ́ yẹn ó ṣeéṣe kó ṣe rẹ̀ léṣe. ní tó fà á nìyẹn gbogbo tí Ghulam Ahmad padà wá ń tú ní Al-Qur'an, ẹ̀wù Fatiha tó tú tó fi ń ṣe fáàrí pẹ́ nìkan ò lè tú Fatiha bóun ṣe tú. ta ló wá lè ṣorí burúkú tó bó ṣe ṣe? ta ló lè ṣorí burúkú tó bẹ́ẹ̀ yẹn tí ó pe gbogbo àlùmọ̀ Muhammad sallallahu alaihi wasallam ní kèfèrí torí pé wọ́n gba Ghulam Ahmad gbọ́ nínú Suratul Fatiha? ẹ̀yẹn tá a dálò pé ó lè ṣe ní tó ṣe lóòótọ́. ta ló lè dẹrùn tí Ghulam dánwò? ta ló lè dánwò? ń bọ́ ló ti rí àwọn ìmọ̀ yẹn náà gan, èṣù náà ni. ẹ mọ̀ pé tí ẹ máa ń ṣe mujahadatu nafsi púpọ̀, táwọn oníṣúfí máa ń ṣe ìkan máa ṣe kálúwà kan láwọn wọ kálúwà, àwọn ń bá àwọn ẹ̀mí sọ̀rọ̀, ẹ padà máa gbọ́ àwọn oríṣiríṣi irú ẹ̀ ní ìgbésí ayé àfáà Ghulam Ahmad. n tó fà ń tó bí àwọn ìmísí èṣù sí lọ́kàn nìyẹn. wa inna shayatina la yuhuna ila awliyaihim. abẹ́rẹ́ nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀ sì ni ṣèitọ́ọ̀nù náà ò dákẹ́, àwọn èṣù àwọn náà máa gbé wáàyí lọ bá àwọn ẹni wọn. gbogbo ìmísí tí yẹn bá ń rí kọ́ ló ń wá láti ibi mímọ́, ọ̀pọ̀ náà ibi ìdọ̀tí ni. ní tó bá bọ́ sí ni lọ́kàn ní òrò rí, àbí tí yẹn sùn tí yẹn ń rí tó wá ṣe déédéé ọ̀rọ̀ Ọlọ́run, ó lè yẹn lè gbà wọlé. ṣùgbọ́n àwọn ọ̀pọ̀lọpọ̀ ìmísí èyí tí Ghulam Ahmad máa ń rí léyìí tó yapa sí Quran àti Sunnah, léyìí tẹ́ ti gbọ́ àti èyí tẹ́ tó máa gbọ́ insha Allahu ta'ala, Ọlọ́run kó dá wa sí lórí dáadáa. ẹ rí i pé kì í ṣe ìmísí àtọ̀dọ̀ Ọlọ́run bí ó ṣe pé ìmísí àṣetáni ni. Ọlọ́run kó yà wá ya àṣetáni. ẹ ka àwọn àtàwọn yìí láti lè mọ̀ pé Ghulam oníṣẹ́ méjì tí í ṣe kọjá kó jókòó ti tíra látàárọ̀ ọjọ́ ẹ̀wà kò sì fẹsẹ̀ ṣe. ẹ wo tíra Siratul Mahdi story number
152, 118, 193, 196, 234, 258, 290 àti 291. ṣẹ́rí gbogbo tí mo kà kalẹ̀ wọ̀nyí mo mójútó ni mo kà á dojú lẹ́kùnrẹ́rẹ́ fúnra mi bi'iznillahi ta'ala. mo bẹ̀ Ọlọ́run balikẹ́lá kó fẹ́ àlùbáríkà sí àsìkò wa. ẹ rí i pé nínú àwọn ìtàn tí mo kà sílẹ̀ yẹn ẹ rí àpẹẹrẹ wípé kò ní nǹkan míì tí í ṣe ìwò nkókó má di tíra ni ìdá kà fúnra ẹ̀ ló ṣe dá sọnù. Siratul Masihul Maw'ud, Siratul Masihul Maw'ud tí Bashiruddin Mahmud Ahmad kọ ẹ wo page 16 bẹ́ẹ̀ náà ẹ rí i pé kò níṣẹ́ míì tí í ṣe kọjá kó jókòó ti tíra. lẹ́nu ẹ̀ náà ni afa Ghulam Ahmad lẹ́nu ẹ̀ náà ló wà ẹ̀gbọ́ lẹ́nu ìṣetáwì òun náà ló wà. kí ló tún wá ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà náà? ẹ jẹ́ kí a wo Siratul Mahdi story number 59. ọmọ Ghulam Ahmad sọ ń bẹ̀ pé kana hadratuhu alayhi salamu. Ghulam Ahmad ó ní kí alayhi salam ẹ̀rí bá ṣe máa ń ṣàdúrà fún náà nìyẹn alayhi salam. kò sínú àṣà wa mùsùlùmí alayhi salam yìí tàwọn ànábì ọlọ́run ní alayhi salam. torí pé Ghulam Ahmad ànábì ni lọ́dọ̀ wọn ìyàwó ẹ̀ Ummul Mu'minina. Ghulam Ahmad ànábì khalifa Ghulam Ahmad amirul mu'minina. àwọn ará ilé Ghulam Ahmad ahlul bayti ọlọ́run ṣàánú Allahul musta'an wallahul musta'an. ìjàmádì àwọn sọ fún wa pé kò sí yàtọ̀ láàrin Islam àti Ahmadiyya bí ìbáwò gan. odidi ẹ̀sìn mi tó dìídì fọ́ọ̀mù Islam mi tọ́pẹ́ ní the true Islam lọ́dọ̀ wọn. ẹ wá ní kò sí yàtọ̀ láàrin tó ń pè Ahmadiyya àti Islam. ẹ sì pé gbogbo mùsùlùmí gbogbo ojú Ànábì sallallahu alaihi wasallam ní kèfèrí ẹ̀rọ wọn jáde kó nù ẹ̀sìn Islam. ẹ wá ní tàn bá gba stamp látọ̀dọ̀ yín wọn ní lẹ́tọ̀ọ́ sí kan pera wọn ní mùsùlùmí wọn àti ní jẹ́ mùsùlùmí tòótọ́ tó wọ́n ti ṣe kèfèrí pẹ̀lú Imamu Zaman wọ́n ṣe kèfèrí pẹ̀lú Ànábì gbẹ̀yìn khatamun nabiyyin al-labinatul akhira. gbogbo orúkọ yìí ní Ghulam Ahmad pẹ̀rẹ̀ nínú àwọn àti rẹ̀ àbí àwọn àfáàtì mẹ́yìn òtí ẹ̀kí ń kàn kankan yìí. báwo lèyàn ṣe pé ẹ̀ lálákadá tí ó máa claim tí ó máa fọ́nbù tí ó máa sọ pé kò sí tọrọ Ahmadiyya ò bá yé òun ajẹ́ pé kò yé ẹlòmíì mọ́ nìyẹn. ó ní tóun ò bá mọ Ahmadiyya ajẹ́ pé kò sẹ́ni tó tún mọ̀ ọ́n mọ́ nìyẹn. èmi rí i pé ìkọjá ààyè ni gbogbo àwọn ọ̀rọ̀ yẹn ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ títí mẹ́yìn ń sọ yẹn ìkọjá yìí òun náà ni àwọn ọ̀rọ̀ yẹn. oúnjẹ àlùmọ̀ Muhammad sallallahu alayhi wa sallam ní kèfèrí ó wà nù tíra yín bẹ́ẹ̀ ó yẹ ń sẹ́wọ̀n sọ nǹkan míì níta irú nífàkù burúkú wo òun lélẹ́yìí. ẹ jẹ́ ká tẹ̀síwájú bí tá à ń lọ yẹn máa yá wa. kana hadratuhu alayhi salam wọ́n ní Ghulam Ahmad ọmọ Ghulam ló ń sọ̀rọ̀ yìí o la yazalu fi muqtabalil umri kò tí ì dàgbà púpọ̀ ọjọ́ orí ò tí ì pẹ́ púpọ̀ kò tí ì tó nǹkan iz wulida lahu Mirza Sultan Ahmad títí tó fi fẹ́ yàwó títí tí wọ́n fi bí ọmọ àkọ́kọ́ fún ẹ gbọ́ kò sọ bí ó ṣe fẹ́ yàwó alákọ̀ọ́kọ́ títí tí wọ́n fi bí ọmọ alákọ̀ọ́kọ́ fún àwọn báwo nìyẹn ṣe jẹ́ ṣùgbọ́n tọ́mọ ẹ̀kọ́ nìyẹn tó ní Ghulam tí dàgbà tó nǹkan nígbà tí wọ́n bí ọmọ alákọ̀ọ́kọ́ fún nígbà tó bí ọmọ àkọ́kọ́ tí orúkọ ẹ̀ ń jẹ́ Sultan Ahmad. wulida lil Masihil Maw'ud náà ẹ̀jẹ̀ ẹnu tí mo fẹ́ lò mẹ́ nìyẹn ẹnu pé ọmọ kékeré sì ní Ghulam Ahmad nígbà tí ó bí first child ẹ̀ àsọpéyìn òrókó kò ródò tó bá fẹ́ yàwó ta ló ń bá a bọ́ akẹ́bàjẹ́ tẹ́lẹ̀ ta ni yóò bá akẹ́bàjẹ́ bọ́ yàwó ẹ̀ ṣèbí àbẹ́yẹ náà ni bó ṣe rí nìyẹn ẹ̀yin èèyàn wa. story wo nìyẹn story number 59. ẹ má dúró ń bẹ̀ yẹn o nítorí pé a kì í fojú kàkà tíra ẹ tún tẹ̀lé mi ká lọ sínú ìmí nínú àwọn stories yẹn ká tún lọ wo kí ló ṣẹlẹ̀ ń bẹ̀ sí ká lè gbàgbọ́ yìí tí à ń sọ̀rọ̀ nípa èyí dáadáa. ọmọ Ghulam Ahmad sọ fún wa nínú story number 185 nínú tíra yìí kan náà tíra Siratul Mahdi. ó ní fa inna ama miladi Mirza Sultan Ahmad ọmọ alákọ̀ọ́kọ́ tí Ghulam Ahmad kọ́kọ́ bí orúkọ ẹ̀ ń jẹ́ Sultan Ahmad wọ́n bí ní 1856 takriban ní around 1856 ni wọ́n bí. فإذا كان عمر حضرته عليه السلام في ذلك الوقت 18 أو 19 عاما فكانت سنة ميلاده هي 1836 أو 1837 تقريبا. ó ní lásìkò tí Ghulam Ahmad kọ́kọ́ bí ọmọ alákọ̀ọ́kọ́ yẹn ọjọ́ orí Ghulam Ahmad yóò máa jẹ́ 18 years ọmọ 18 years àbí ọmọ 19 years ló ti bí first son tó kọ́ bí. ó ló túmọ̀ sí pé wọ́n bí Ghulam Ahmad ní iye 1836 àbí 1837. ṣàrí pé onítọ́mọ yìí sọ ń bí nísìn ọ̀rọ̀ míì nìyẹn tó ní wọ́n bí ní
1836 àbí 1837 nínú ọ̀pọ̀lọpọ̀ ìwé ìjọ Ahmadiyya kílẹ̀ máa kà nínú ọ̀rọ̀ wọn wọn á ní wọ́n bí Ghulam Ahmad ní 1835 ṣé ó di mélòó ó di méjì mẹ́ta gan. Bákan náà Ghulam fúnra ẹ̀ wá sọ fún wa náà àkọọ́lẹ̀ áríkà láwọn ibì kan ó ní wọ́n bí òun ní 1839 níbì kan ó ní 1840 níbòmíì 1841 láwọn bòmíì ẹ gbọ́ mo ti sọ àwọn ọ̀rọ̀ yìí mo ti sọ eléyìí nínú kẹsẹ̀tì díẹ̀ nínú àwọn ọ̀rọ̀ Ahmadiyya ní ìmọ̀ nọ́mbà tó jẹ́ nínú kẹsẹ̀tì 1 to 33 yẹn ṣùgbọ́n mo ti sọ ń bẹ̀ síwájú irú ìjọ tí Ahmadiyya jẹ́ ọ̀nà lélẹ̀ kálukú wọn twist àwọn ọjọ́ tí wọ́n bí yẹn ntẹ́ni tó ní ọ̀rọ̀ gan fúnra ẹ̀ sọ ni kí wọ́n bí ní 1839 or 1840 tó pọ̀ jù ní ọ̀rọ̀ ẹ̀ nìyẹn ìyẹn ló pọ̀ jù àwọn bá sún wọn ní 1836 àwọn kan ní 1837 àwọn kan ní 1838 àwọn kan ní 1835 ǹjẹ́ makina fẹ́ mú lẹ́nìí tó ọ̀pọ̀lọpọ̀ wọn panupọ̀ sí jù ní pé 1835 ni wọ́n bí kí náà fẹ́ lò ń bẹ̀ ni pé wọ́n ní Ghulam ti sọ pé Ọlọ́run ti promise wọn pé wa basharana rabbuna samanina hawlan pé Ọlọ́run ti sọ pé òun máa lo 80 years kóhun tó kú láyé àbí kó wá lo 80 yẹn wọ́n ní láti sún ọjọ́ orí yẹn kábílẹ̀ sí ní jiyàn lórí ẹ̀ ká máa sún títí sẹ́yìn tí a fi sọ pé prophecy yẹn ó wà fulfilled ìyẹn ni wípé Ghulam Ahmad lo 80 kó tó di kó kú láyé lóòótọ́ kéèsì mi nìyẹn jàre insha Allah ta'ala ní abala nubu'at Ghulam Ahmad a ó tún máa tún ọ̀rọ̀ yẹn yanjú níbẹ̀ yẹn nítorí fẹ́ ló ń bí ni pé éèjì Ghulam Ahmad ọmọ ẹ sọ pé ó wà ní 18 years or 19 years nígbà tó bí ọmọ alákọ̀ọ́kọ́ a sọ pé kò ṣiṣẹ́ kò ṣàbọ̀ ó túmọ̀ sí pé bí ẹ náà ló ń bọ̀ náà ló ń bọ́ family náà ló ń bọ́ ìyàwó ẹ ló ń bọ́ àwọn ọmọ ẹ kò burú torí pé ọmọ ọlọ́rọ̀ ni ọmọ ọlọ́lá ni kò sí láì fi ń bẹ̀ ṣùgbọ́n tá a bá tẹ̀lé wípé Ghulam Ahmad sọ fún wa pé ọjọ́ orí òun wọ́n bí òun ní 1839 àbí 1840 tó bá yá sí pé 1856 ló bí ọmọ alákọ̀ọ́kọ́ kí ni éjì Ghulam Ahmad máa jẹ́ ńgbà tó bí ọmọ alákọ̀ọ́kọ́ o ẹ̀yin èèyàn wa kí ni éjì ẹ̀ máa jẹ́ láti 1840 sí 1856 a rí wípé ọmọ 17 years òun náà nìyẹn ká sọ pé 16 sí 17 bó ṣe rí yẹn 16 sí 17 ó lásìkò tí ó bí ọmọ alákọ̀ọ́kọ́ ọlọ́run àrọ̀ tó ń dáràn ọrùn ẹlẹ́sẹ̀ méjì òun náà ni olóńdá sí ọlọ́mọdé ká dáràn jí wa ọmọ wà ní ọmọ ọdún 18 àbí 17 àbí 19 kò tí ì lè tayé dágbé ó ti níyàwó wọ́n ń bọ́ àwọn ọmọ ẹ̀ kì í ṣe pé kò níṣẹ́ tí ó ṣe bí ó ṣe pé kò fẹsẹ̀ ṣe bó la ṣe rò pé irú onítọ̀hún yẹn yóò ṣe lògbé sí ayé ẹ̀ bí ò bá jalè sí ò ní tàyàn kò ní lùgbájú ẹ̀ irú ìgbésí ayé tí Ghulam Ahmad ń ṣe bọ̀ láti ilẹ̀ ní ọ̀rọ̀ tí ìtàn tí a bá tún wo story number 211 nínú tírà yìí náà Siratul Masih Siratul Mahdi àtúnrí nǹkan kan tí yóò tún ní nǹkan ṣe kọ pẹ̀lú ọjọ́ orí àkọ́kọ́ ọmọ tí Ghulam Ahmad kọ́kọ́ bí àti bí ọmọ yẹn ṣe dàgbà tó òun náà nìyẹn jẹ́ kí a kúrò ní abala yìí kábọ́ síbòmí ohun tá a fẹ́ mú nínú ẹ̀ òun náà ni wípé Ghulam Ahmad ń bẹ lábẹ́ bàbá ẹ̀ níbẹ̀ náà ló ti ń jẹ ló ti ń mu ó sì ń fiṣẹ́ ṣeré ó lóun ò nífẹ̀ẹ́ sí kóun máa ṣiṣẹ́ kankan mú kàn ṣàfẹ́ òun fẹ́ dá wà ní á padà rí ibi tí àìfẹ́ṣẹ́ ṣe yìí ibi tí ó padà bá a dé. nínú tírà Siratul Mahdi ti Bashir Ahmad ẹ jẹ́ ká tẹ̀síwájú ní inú story number 191 ó ń sọ ń bẹ̀ wípé kana walidi al-muhtaram yadhhabu lil-liqa' أو للقاء ميان عبد الله الغزنوي والزاهد من منطقة سم ọmọ Ghulam Ahmad Bashir bin Mahmud Ahmad ó ní ẹ̀gbọ́n òun tí ṣe Sultan Ahmad pé òun ló bá ó mọ Ghulam Ahmad púpọ̀ torí pé òun ti wà láyé tipẹ́tipẹ́ síwájú kí wọ́n tó bí ẹni tó kọ tírà yìí yẹn Bashir Ahmad ó lẹ́gbọ́n òun sọ fún òun wípé Ghulam Ahmad ló máa ń bẹ Sheikh Abdullah al-Ghaznawi wò ó máa ń lọ ṣàbẹ̀wò Sheikh Abdullah al-Ghaznawi àti Wazaid min mantiqati Sum àti olùráyésá kan olùbẹ̀rù ọlọ́run kan àfọ́ onítẹ̀sùbá kan wòlíì kan ní orílẹ̀ ibi tí wọ́n ń pè ní Sum. akul Bashir Ahmad tó kọ ìtàn Ghulam Ahmad nínú tírà yìí ó wá ń kọ́mẹ́ǹtì lábẹ́ ọ̀rọ̀ yìí pé ó ní laqad dhakara adratuhu fi kitabatihi an liqa'ihi ma'a al-Mawlawi Abdullah al-Ghaznawi ó ní lóòótọ́ ni Ghulam Ahmad sọ̀rọ̀ nípa ṣéèkù ẹni tó ń pè ní àfáàgbà tí wọ́n ń pè ní Abdullah al-Ghaznawi
Ghulam Ahmad sọ̀rọ̀ ń fa ìlú ọ̀tọ̀ náà wọ́n ti rà amma zaidu mimman tí kò ti sum ṣùgbọ́n olùbẹ̀rù ọlọ́run wòlíì tí ó lọ máa ń bẹ̀wò ní agbègbè ibi tó ń pè ní sum yìí faqad kataba anhu Sheikh Yaqub Ali al-Irfani ọ̀kan náà ọmọlẹ́yìn Ghulam Ahmad olóhùn náà tó kọ̀tàn Ghulam Ahmad olóhùn ló sọ̀rọ̀ nípa wòlíì yẹn bí anna ismahu Mayyan Sharafuddin olórúkọ ẹni Mayyan ó ní Sheikh Sharafuddin ìyẹn pé ẹni ọlọ́run Sharafuddin alladhi kana min sukani mantiqati Sum alwaqi' ala maqrubatin min talib Bur ó dárúkọ bí tí wòlíì yẹn gbé wípé Ghulam Ahmad máa lọ bẹ̀ wò lóòótọ́ hunaka nabun fi mantiqati Sum wa la'allaha summiyat bi hadha al-ismi bisababi an-nabi al-mazkur ẹni tí mo fẹ́ lò ń bí ni pé Ghulam Ahmad ló máa ń bẹ àwọn wòlíì wọ̀nyí wò nílé ṣé ẹ bá gbàgbé ó ti sọ fún wa tẹ́lẹ̀ pé wa kuntu uhibbu nínú tíra mir'atu kamalatil islam uhibbu zumrata ar-rawhaniyin Ọlọ́run sì nífẹ̀ẹ́ àwọn àfáà tó ń tún ẹ̀mí ṣe àwọn onísúfí ẹ̀gbọ́ òun nífẹ̀ẹ́ àwọn àfáà onísúfí láti lẹ̀ wá Ghulam Ahmad ló máa ń ṣàbẹ̀wò àwọn wòlíì wọ̀nyí kí ló lọ ń gbà àwọn iṣẹ́ tó ń fà lọ́dọ̀ wọn náà ni torí ẹ padà máa rí àpẹẹrẹ irú ẹ̀ nínú ìgbésí ayé Ghulam Ahmad tó bá padà yá mo rò pé ń fọkàn bá mi lọ ẹ̀yin èèyàn mi torí pé ẹni bá lè ṣe sùúrù láti lè máa bá ọ̀rọ̀ yìí lọ yóò padà já síbì kan insha Allahu ta'ala a ò sì ní parọ́ bẹ́ẹ̀ sì ni àní fi kún ọ̀rọ̀ tábà ṣàṣìṣe ẹ pè wá sákìyèsí wípé bó o ṣe tú ibí o ò rí tú ìtúkùtù ló tí o ti parọ́ máwọn ẹni yìí ẹ dákun ẹ pè mí sákìyèsí. àṣepọ̀ tó wà láàrin Ghulam Ahmad àti onísúfí àti gbọ́ díẹ̀ lẹ́nu ẹ̀ ẹ jẹ́ kí a tún gbọ́ díẹ̀ sí látẹnu ẹnìkan nínú àwọn onímọ̀ nípa Ahmadiyya tó ní tó wọn bá ma Ahmadiyya àjẹpọ̀ sẹ́lómi tó ma Ahmadiyya nìyẹn òun náà ni Dr. Saheed Simeyin kí ló sọ nípa Ghulam Ahmad àti tasawufu. ẹni tó bá ti kọ́ ẹ̀kọ́ Islam pàápàá jùlọ tó bá kọ́ nípa ìrìn àjò ẹ̀mí tó kọ́ nípa ìlànà tàtọ́wù ìlànà àwọn Súfí ó yẹ kó gbọ́ àgbọ́yé Ahmadiyya olóṣù máa ń gbà mí lẹ́nu tí èèyàn bá ń kiri ìlànà tẹ̀ríkà tó ti já ọ̀pá níbẹ̀ tó bá ti takọ Ahmadiyya ó máa ń gbà mí lẹ́nu fún wọn torí wípé a ní kó láti jẹ́ tó lórí bẹ́ẹ̀ kò ká kíra àwọn àǹfà àwọn tó dá àwọn kìíní tó dá àwọn ìlànà yìí sílẹ̀ torí pé èdè Imam Mahdi alayhi salam ọ̀pọ̀lọpọ̀ àwọn èdè tí wọ́n lè ń gbà mí èdè àwọn tó ń rìn ìlànà ìdàgbàsókè pẹ̀lú ní òun ni kìí sí ìjẹ́kùn yí àwọn èèyàn lọ́pọ̀ tí wọ́n ń sọ wípé àwọn jẹ́ alánàbí ní lẹ́yìn Muhammad sọ́lá èmi tí máa sábà béèrè lọ́wọ́ èmi pé ta lò sí ànábì Muhammad ní sallallahu alaihi wa sallam torí pé mo mọ ìtumọ̀ ànábì lọ́dọ̀ yín sọ́mọ́ ní ká lè fi àwọn ànábì lálẹ́ Muhammad ní sallallahu alaihi wa sallam nítorí wípé bí ọ̀pọ̀lọpọ̀ mùsùlùmí ṣe gbàgbọ́ yé ẹni tó ń gbà nábì òun náà ni ẹni tọ́nà wọn bá ṣùpáyá fún tó gbòkèlé lọ́wọ́ bẹ́ẹ̀ tẹ̀rí gbogbo àwọn ànábì Ọlọ́run kọ́ ni wọ́n lo òfin àwọn ẹlòmíì wọ́n wá lo òfin tó fi yà ńlẹ̀ ṣáájú wọn ni ọjọ́ tí náà máa bí alẹ́ ìṣẹ́lá tọ̀tẹ́lá sì ṣe àlàyé fún wa ní ọ̀nà tó pọ̀ dáadáa wípé anábọ̀wà Muhammad sallallahu alaihi wa sallam òun náà ní òfin fún gbogbo àwọn tó mú òfin wá ṣùgbọ́n ìjẹ́ ànábì wípé Ọlọ́run bá ń ṣe payá fún ni Ọlọ́run bá ní sọ̀rọ̀ wípé irúfẹ́ ànábì bẹ́ẹ̀ lòun láàṣẹ kí ń sọ pé ànábì Ahmad àbí ànábì Ghulam Ahmad nítorí wípé kẹ́ ẹ bá má ṣì ń gbọ́ kẹ́ ẹ bá wo al-insanu kamil ti Sheikh Abdul Karim Al-Jilli ọ̀pọ̀ náà wọn àgbààgbà Súfí ó ti ṣe àlàyé wípé ìlòbúwà ìjẹ́ ànábì a ní àtọ̀ṣẹ̀rìn ìyà ìjẹ́ ànábì tó mú sàárì àdání àti ìkànnìbúwà
غير التشريعية يكون شريعة يعني في أنه اليواقيت والجواهر في الشيخ عبد الوهاب الشعراني يسوري وجه شيخ كان نبوة الولاية إجاء النبي صلى الله عليه وسلم كان إجاء النبي صلى الله عليه وسلم nítorí tó mọ̀ pé ohun tó ń jẹ́ ànábì náà lẹ́ni tá à ń ṣípayá fún tọ́nà wọn bá mi ń bá sọ̀rọ̀. Àtijọ́ ọlọ́run kẹ̀rí gbogbo àtijọ́ ọlọ́run àtijọ́ gbére ní. Gbogbo àtijọ́ ọlọ́run àtijọ́ gbére ní. Tọ́nà bá ń sọ̀rọ̀ lánàá ó yẹ kó sọ lẹ́yìn. Ohun tí ò ní sọ láíláí tó ti jókòó lórí Muhammad tó ti jókòó lórí Quran òun náà rẹ̀ tọ́lọ́wọ̀ tó ní bánikẹ́ni sọ̀rọ̀ kó wá fún olóògbé yìí. Ṣàríà Muhammad sàlám ní òfin ṣàríà Muhammad sàlám ní òfin gbogbo àwọn ànábì tí wọ́n fẹ́ mú ìlànà kan àkọ́kẹ́ kan wọ́n látọ̀dọ̀ Ọlọ́run. Òun ló fà á tó fi jẹ́ pé nínú àìkòkò áàpù nàìjíríà tí الشيخ الأكبر مؤيد الابن العربي فجأة gbogbo ohun tó ń kà ìyàwó síkí ló dà pé nínú volume 2 ìdíkejì ojú ewé kẹta ní ibn Arabi ṣe sọ fún wa wípé ìnà nubuwwata láti kọ́ta àdì ojú sayyidina Muhammad sallam innama hiya nubuwwatu tashri' la maqama. Ó ní ìjà ànábì tó jókòó lórí Muhammad sallallahu alaihi wasallam òun náà ní ìjà nubuwwatu tashri' ìjà ànábì tó ṣàríyà la maqama kì í ṣe ipò ànábì lójókòó. Nítorí wípé ó gbà ẹni tó lálàá tí aláyé ti ṣe ó ti tọ́wò nínú ètò ìdánábì. Nítorí náà àìgbàgbọ́ ní ọ̀rọ̀ náà tó ló ṣe ń gẹ́gẹ́ ọ̀rẹ́ máa rẹ̀ tó bóyá wọ́n ní agbábọ́lámà jẹ́ ànábì bí ànábì Muhammad sàfẹ́lá bí àwọn ànábì ti ṣáájú ẹ̀. Ìyàtọ̀ sì wà láàárín ànábì tó jẹ́ òmìnira àtẹni tó jẹ́ pé nítorí wípé ó tẹ̀lé ìlànà òjíṣẹ́ kan láti fún oní ìṣípayá láti àtòkùnmú òfin wá ní agbàdì Muhammad àríṣọ́lá ti sọ fún wa wípé wàláhì inna Muhammadan sàrídà. Ó ní mo fi ọlọ́run ọba búra Muhammad àfọlá ṣẹlọ́gà di aṣojú ọlọ́run wàbí ìlú sùúrù bí ṣùgbọ́n ti sọ ìtọ́ọ̀lì ní ìlànà ẹnìkan náà láti lè wọ ààfin ọlọ́run ọba gbogbo àgbáyé. La shakka anna Muhammadan khairul wara láì sí àní àní Muhammad ló dá ẹ̀sìn nínú gbogbo ẹ̀dá bọ́lọ́run bá dá raiful kiram nínú gbogbo alákùnrin òun ló lọ́lá jù wà nọ́kùnbátul àyàn nínú gbogbo ẹni ìlàfíjọ́. والله إني قد تابعت محمدا ولمفي الله بقولا أمسك لمحمد صلى الله عليه وسلم وفي كل حال من سواء نور مدبواي أرى محمد في بيمانه لو بجوز لري ويسي أبدا نعم نبي عليه السلام صباحي ó wá tako ọ̀rọ̀ Muhammad sallallahu alaihi wa sallam kò sí àyọkúrò nínú ṣàríà Muhammad kò sí àfikún eléyìí ní ìgbàgbọ́ ìjọ mùsùlùmí Ahmadiyya. Ẹnikẹ́ni ò tún ní wá mọ́fin wá mọ́, ẹnikẹ́ni ò tún ní wá kọ́ wa ní ìsìlámù ní, ẹnikẹ́ni ò ní wá fún wa ní Kùránì ní lẹ́yìn tí Muhammad ti mú wa sallallahu alaihi wa sallam. Mo lérò pé ẹ̀yin olùgbọ́ mi ẹ ti gbọ́n tí Dr. Tìmẹ́yìn sọ nípa aṣíwájú rẹ̀ ànábì rẹ̀ tó tẹ̀lé Ghulam Ahmad. Bó tilẹ̀ já sí pé kò fi gbogbo ẹnu sọ wípé ànábì ni Ghulam Ahmad, ṣùgbọ́n tíra wà wájú ti tiwa insha Allah ta'ala láti lè júwe ibi tí nǹkan sápamọ́ sínú òròrí Ahmadiyya fáwọn tó ń tẹ̀lé ìròrí náà fáwọn ọmọ ìyá ti tiwa nínú ẹ̀sìn Islam. Ẹ̀yin náà gbọ́ àwọn tó sọ ẹ rí pé nígbà tí ó máa mẹ́rin wá wípé ìjà ànábì ò parí sórí Muhammad sallallahu alaihi wa sallam, ó dárúkọ àfáà mẹ́ta. Ẹni àkọ́kọ́ nínú wọn òun náà ni Abdulkarim al-Jili tó ní tíra al-Insan al-Kamil, tíra náà gbogbo ọ̀nà àgbákò ló kúnnú ẹ̀. Ó dárúkọ Abdulwahab Ash-Sha'rani tó ní tíra al-Yawaqit wal-Jawahir. Tani o ma Sha'rani Sha'rani wọ́n sin sí báàbù Sha'riyya
ní àyè kan ní Cairo náà ń pè bẹ́ẹ̀ gbogbo yẹn ló mọ̀ kò sẹ́ni tí yóò lọ kéwú lásìkò tí ò ní mọ̀ báàbù ṣàríyà Allahu musta'an. Sheikh Abdul Wahhab Sha'rani tó ní tírà al-Jawaqit wal-Jawahir bákan náà ló tó ní tírà at-Tabaqatul Kubra àti at-Tabaqatus Sughra àwọn tírà wọn yí àwọn àgbákò ni oníran àwọn àgbákò òun náà ló wà nù at-Tabaqatul Kubra yìí nínú tírà tó burú jù nínú tẹ̀sí Islam òun náà ní tírà Abdul Wahhab Sha'rani wà at-Tabaqatul Kubra tírà tó tún jọ òun náà ní tírà Jami'u Karamatil Awliya Jami'u Karamat al-Awliya tí Yusuf an-Nabahani onísúfí lòun náà afá Ghulam Ahmad ó wá kóòtù ọ̀gá àwọn àgbà pátápátá ẹni tó yáwọ́ ju gbogbo àwọn tá a dárúkọ wọ̀nyí lọ láti lè fi ṣẹ̀rí wípé ìjà Ànábì ò parí sórí Muhammad ta ló kóòtù ó kóòtù Muhyiddin ibn Arabi Muhyiddin ibn Arabi tó ní tírà al-Futuhatu al-Makkiyya ìran àgbákò ayé yìí ló parí sínú tírà yẹn títí ẹ̀ àti sí agbárí àti gbáyà Muhyiddin ibn Arabi táwí wallahu al-musta'an wallahu al-musta'an ọlọ́run kó ṣàánú wa kó má jẹ́ kí àwọn tí da ọ̀nà rú tí wọ́n da ọ̀nà rú mọ́ àti ní àti gbogbo ẹ̀yàn miami tẹ́ ń gbọ́ mi nínú ẹ̀sìn Islam kọ́ lọ́mọ jẹ́ kan da ọ̀nà rú mọ́ wa lójú àtàwọn àrọ́mọdọ́mọ torí tọ́nà bá dàrú mọ́ ni lójú láyé yìí tẹ́yàn fi wá wò pé Ahmadiyya náà ìlànà kan náà ni wọ́n dẹ̀ da wọn létò wọn ní program wọn ṣe gbá wọn kọ́ skul wọn kọ́ hospital tó fi wá lọ dára wọn ìyàlkìyàmọ̀ ló ń tọ̀ yẹn fọwọ́ fà yẹn ọlọ́run jẹ́ ká da alábọ̀ ẹnu tí mo fẹ́ lò ń bí yòó náà ni pé àfá Saheed Tìmẹ́yìn dókítọ̀ ni ẹ̀rọ pé dókítọ̀ èèyàn gbọ́dọ̀ ní PhD kó wọ́n hàn lára rẹ̀ bó jẹ́ irọ́ ni ẹ̀ rí i pé dókítọ̀ ní lóòótọ́ àfi bí ẹni pé ní tí dókítọ̀ Tìmẹ́yìn tó gba PhD ẹ̀ lé lórí irọ́ ni àti àwọn àjàsọ ká mọ bá ṣe ń já ọ̀rọ̀ àti bá ṣe ń so ọ̀rọ̀ ẹlòmí lè rò pé mò ń sọ̀rọ̀ mò ń rẹ́rìn ẹlòmí àní ṣé lè bá tiẹ̀ fẹ́ ṣe response fún yàn ṣé bá ṣe ń ṣe response yẹn ẹ wá ń rọ̀rọ̀ ẹ̀ ń fi dókítọ̀ ṣe yẹ̀yẹ́ kò bẹ́ẹ̀ kọ́ mu serious ni ẹ̀yin tẹ́ ń ṣàtakò yìí ṣẹ́yìn gbọ́ ọ̀rọ̀ ẹ̀ ni ṣebí mi gbọ́ èmi ti gbọ́ more than 13 hours nínú lecture ẹ̀ mo gbọ́ ọ̀sùn mo gbọ́ jí mo mọ tó wà ń bẹ̀ téèyàn bá sọ fún mi pé ó sọ̀rọ̀ báyìí nínú àwọn kẹsẹ̀ tì yẹn tí ò bá sí ń bẹ̀ máa mọ̀ níbi tí mo gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ dé torí pé mi ò ní ṣàdédé máa múnú ọ̀rọ̀ ẹ̀ lò àfikún jáde pé mo mọ tó ń sọ mo mọ bí tí rori mo mọ bí tí ṣẹ̀fẹ̀ mo mọ bí tí ṣàwàdà mo mọ bí tí bà mùsùlùmí lórúkọ jẹ́ mo sì mọ bí tí tún ojú Ahmadiyya ṣe láti lè sọ fún wa wípé Ghulam Ahmad náà ni ojútùú sí ìṣòro gbogbo ayé kò sí ojútùú kankan níbi kankan ó sì tún sọ fún yín pé kò síjọ Muhammad kankan tó ṣẹ́kù kọjá ìjọ Ahmadiyya báwọn sáré ti rí gan òun náà níjọ Ghulam Ahmad ṣe rí èmi máa bí tí tọ́ka àwọn ọ̀rọ̀ yẹn wà nínú ìwé Ghulam Ahmad ẹ̀yàn máa yá wa ẹ jẹ́ kí amẹ́nu kó ń bí ìyẹn jàre ẹni tí ò bá máa bọ́rọ̀ ṣe jẹ́ ṣe ni kó farabalẹ̀ kó máa gbọ́ àlàyé ẹ máa kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn tí wọ́n lè kọ́ yín lẹ́kọ̀ọ́ lórí ọ̀rọ̀ kọ̀ọ̀kan ní fasalu ahla dhikri in kuntum la ta'lamun ọlọ́run ọba lóní mímọ́ àmọ́ kankan ṣùgbọ́n nítorí ká má bàa parọ́ mọ́ ìjọ Ahmadiyya mo gbìyànjú láti tọpa báwo ni àwọn ọ̀rọ̀ náà ṣe rí gan ká má bàa fi tí kì í ṣe fún wọn ìsìn wọn lọ́dọ̀ ibi tí mo fẹ́ mú jáde bí òun náà ni pé àfa Ghulam Ahmad ọ̀rẹ́ àwọn oníṣúfì ni láti lẹ̀ wá tẹ́lẹ̀ òun náà lè gbọ́ lẹ́nu àfa Tìmẹ́yìn Dr. Saheed Tìmẹ́yìn yẹn ó ní PhD holder ni o in Arabic language abẹ́rẹ́ nǹkan bẹ́yẹn tí yẹn bá sọnù pẹ̀lú ẹ̀rí tó ń tọ̀hún yẹn ti bá bẹ́ẹ̀ ni yóò sọnù yóò jẹ́ sábà bí ìsọnù ọ̀pọ̀lọpọ̀ wọn á ní ṣe bí dókítọ̀ ni tí ò bá jẹ́ pé ohun tó ń sọ yé báwo ló ṣe máa jẹ́ Ahmadiyya èsì o dókítọ̀ ni ok báwo ló ṣe kẹ́kọ̀ọ́ gan wàláhì kéèyàn lọ sí Azhar lọ kẹ́kọ̀ọ́ kókó Azhar kó lọ síbi tí ó bá kó lọ Jamia Zaituna kókó ń bẹ kó lọ kọ̀rọ̀ wìyí ibi tí wọ́n bá ti kẹ́kọ̀ọ́ láyé èyí tó lórúkọ kó lọ kẹ́kọ̀ọ́ ń bẹ ìyẹn kọ́ dókítọ̀ náà dẹ̀ sọ́mbì kan náà rẹ̀ má padà máa fún yín gbọ́ létà ó ní kì í ṣe PhD téèyàn ní kì í ṣe professorship téèyàn ní kì í ṣe irùngbọ̀n yẹn bó ṣe pọ̀ tó wọ́n fi yàn joyè ní haram ó ní kò túmọ̀ sí pé ó túmọ̀ sí ó jẹ́ni tá a máa gbọ́ rẹ̀ ọ̀dọ́gbọ́n ta sí àwọn àfáwà ní Saudi Arabia nìyẹn báwo tilẹ̀ bọ́ àwọn àfáàyàn àdẹ̀sọ́ pé wọn kì í ṣàṣìṣe bẹ́ẹ̀ sì béèrè pé kí láti àṣìṣe wọn tá a bá máa sọ ìjọ Ahmadiyya ni ò lè mú àṣìṣe wá nípa Ghulam Ahmad rárá torí wọn àgbà kó ṣe nǹkan kan tó kù díẹ̀ káàtó láti sọ àtúnjẹ pé bó parọ́ tó pe ọ̀sán lóru báyìí tẹ bá fi hàn wọ́n náà tíra wọn á ní ẹ̀gbọ́ yìí náà ni àwọn míì àwájọ kò ti pé alẹ́ wọn táyọ̀ ṣé ìwọ ti ka tíra tó ń kó tiẹ̀ láti A to Z díẹ̀ nǹkan ṣe yín ni irú ìbéèrè kí béèrè wo nìyẹn gan èèyàn ọmọdé wọn yìí gan akóòtù ọ̀rọ̀ sílẹ̀ ìyàbẹ̀ kàkàkẹ́ ẹ̀dáhùn ẹ̀ wá ń bèèrè lọ́mi pé ṣé mo ti ka ìwé 1300 pages ṣé mo ti ka ìwé 700 pages ṣé ìyẹn ní tá à ń sọ
ìgbà tí mo kóòtù ẹ̀ mo fún ẹ ní péjì mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ péjì àkọ́kọ́ péjì tó tẹ̀lé káàkiri mọ́rọ̀ péjì tó tẹ̀lé ìyẹn ni pé kó má bàdà bẹ́ẹ̀ ni pé ó kóòtù out of the context ni ẹ sọ context fún wa ṣe fún àlàyé ẹ̀ ṣe tó bá yẹ pé ìjọ Ahmadiyya bá lágbára wọn nígbà láàyè láti ṣe níjọ́ mo ti bẹ̀rẹ̀ kéṣẹ̀ tí ń lọ bí 130 nísìnyí ṣé kò yẹ kí wọ́n ní èsì tó yanjú kan tí wọ́n fọ̀ fún àlùmọ̀ Muhammad sallallahu alaihi wasallam lórí àwọn ọ̀rọ̀ tí mo ń sọ mo gbà pé wọ́n nílé ṣe bẹ́ẹ̀ tí wọ́n bá sì gbìyànjú àti ṣe bẹ́ẹ̀ àlùmọ̀ Muhammad sallallahu alaihi wasallam nílẹ̀ Yorùbá ń bì náà àwọn èèyàn tí ó tún fèsì fún wọn mo mọ̀ pé wọ́n tún pọ̀ insha Allahu ta'ala torí mo ti ta àwọn èèyàn dì pẹ̀lú gbìyànjú èyí tí mo rọra ń jáde lọ́dọ̀ ara mi Ọlọ́run kó jẹ́ kí gbìyànjú yẹn kó ṣe èso rẹ̀ fún wa a ti máa ń tó dàgbò láwọn amadu pẹ̀lú àwọn oníṣúfì pọ̀ nísìn wọ́n jọ rìn láti lẹ̀ ni ó kàn jẹ́ pé ó padà tó bú wọn bò mí náà ó bú wọn o ó lẹ́yìn oníṣúfì oníkòsẹ́ni nínú yín gùlámù sẹ́ tẹ bá gbọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ ẹ̀ tẹ gbọ́ dúdú ẹ̀ tún padà rí funfun bẹ́ẹ̀ rí funfun bì kan ẹ̀ ó tún padà rí dúdú nínú ọ̀rọ̀ ẹ̀ bí ṣe ṣe nìyẹn maslahi ni ẹ̀gbọ́ maslahi náà ń pẹ̀lú àbí intihaziyun opportunist ni tó bá ráǹfààní bì kan yóò pẹ̀ síbẹ̀ níjọ́ tó fẹ́ yin sọ̀yí Bukhari pé má bá di ṣe sọ̀yí òtó ni kódà ó wà nù sọ̀yí Bukhari ọlọ́run sáà ó wà nù sọ̀yí Bukhari ó fẹ́ yin Buhari ó ní ẹ ti mọ̀ pé àdìs tó wà nù sọ̀yí Buhari àdìs sọ̀hí ni ńgbọ́ ó dẹ̀ débò míì tí yóò fẹ́ lo àdìs sọ̀yí Bukhari yóò tàbùkù Bukhari ó ní àwọn Imam Maliki Abu Hanifa Shafi'i àìmọye àdìs ni wọ́n reject nù sọ̀yí Bukhari àfi bí ẹni pé wọ́n wà láyé ńgbà tí Buhari ń kọ sọ̀yí Bukhari ọlọ́run sáà irú èèyàn tí Ghulam Ahmad jẹ́ òun náà lè rí yẹn àwọn tí Ghulam Ahmad lọ ń bẹ̀wò àwọn wòlíì yẹn kí lè rò pópa wọn pọ̀ gan ẹ jẹ́ ká gbọ́ díẹ̀ ká tó máa lọ nínú àkọsílẹ̀ kan wọ́n ní Ghulam Ahmad ẹni tó kọ ìwé tó pè ní Messiah of the 14th century Messiah of the 14th century ó sọ ní page 48 nínú ìwé yẹn ó ní during his early days ó ní níbẹ̀rẹ̀ ìgbésí ayé Ghulam Ahmad Mirza Sahib went to Amritsar wọ́n ní Ghulam Ahmad lọ sí Amritsar ìlú tá ń pè ní Amritsar àwa tá àmórúkọ Sheikh Sanaullah al-Amritsari tá àmórúkọ ẹ̀ pè ní wọ́n ti pè nìyẹn o àwọn orúkọ kan àtọ́yẹ pé mo kọ́ ọ pè ní Amritsar lórúkọ ìlú yẹn Amritsar tí wà láàrin kó tó kan s Amritsar so ẹlòmíì náà àfa àtọ́ máa fẹ́ pé orúkọ Sanaullah wọ́n á ní Abul Wafa Sanaullah at-Tusturi náà Tusturi yẹn ẹlòmíì nìyẹn sáàlù Tusturi ẹlòmíì nìyẹn ló ń jẹ́ bẹ́ẹ̀ nú àwọn àfa ṣùgbọ́n Sheikh Sanaullah al-Amritsari borúkọ ìṣeré nìyẹn wọ́n ní Ghulam lọ sí Amritsar and met a saint ó pàdé wòlíì kan bẹ́ẹ̀ torúkọ rẹ̀ ń jẹ́ Molvi Abdullahi Ghaznawi Mirza requested Ghulam Ahmad wa ṣàǹfààní dárúkọ wòlíì yẹn lẹ́ẹ̀kan níbo láti sọ̀rọ̀ ẹ̀yàn mayàwá tẹ́ ẹ̀ bá gbàgbé nínú story number 191 nínú Siratul Mahdi ó kàn jẹ́ pé Siratul Mahdi ìtàn yẹn wọn ò tí translate ìwé yẹn tán wọ́n sì ń bá a lọ wẹ́rẹ́wẹ́rẹ́ ní Arabic ó súnmọ́ kẹ́ máa rí kò sí translated copy yẹn ní orí site àwọn Ahmadiyya so ẹ̀yin tí ẹ bá nílò ẹ̀ kí ẹ béèrè lọ́wọ́ mi pẹ̀lú nọ́mbà tí mo ti pè ní ìbẹ̀rẹ̀ àwọn kẹsẹ̀tì tí ẹ̀ ń gbọ́ yìí so kí n send ẹ̀ sí lórí WhatsApp àbí lórí Telegram àbí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ insha Allahu ta'ala so torí pé fúnra Ahmadiyya náà ni wọ́n translate fúnra wọn kì í ṣe àwa ni à ń translate ìwé yẹn tábẹ̀ sí ní tí bó ṣe wù wá ẹnìkan náà àwọn Ahmadiyya lárúbá kan porúkọ ẹni Muhammad Tahir Nadim òun lẹni tó ń translate ìwé yẹn wọ́n ní Ghulam Ahmad lọ sí Amritsar ó wá lọ bá Sheikh Abdullahi Ghaznawi tá a sọ̀rọ̀ ẹ̀ nínú Siratul Mahdi story number 191 ó ní Ghulam Ahmad lọ́wọ́ ẹ̀ pé I was employed in the court of Sialkot on a meager salary wípé ní Sialkot ní Sialkot mo gbaṣẹ́ síbẹ̀ báwo lọ̀rọ̀ Sialkot ṣe jẹ́ mo ń padà bọ̀ ń bẹ̀ insha Allah ta'ala àṣírí owó Ghulam Ahmad lè mo ní mo fẹ́ bá yín sọ ṣẹ́rí pé à ń mọ́ bọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ kọ́rọ̀ yẹn kó lè níyànjú ni ẹ má bínú ẹ̀yin olùgbọ́ mi mo tún gbúdọ̀ kí yín kú àfaradà bó tilẹ̀ já sí pé àwọn èèyàn mọ̀ wò pé iṣẹ́ tèmi gan ń ṣe pé ó pọ̀ lóòótọ́ díẹ̀ ó pọ̀ díẹ̀ káwọn má sọ pé a ṣe nǹkan kan ṣá ọlọ́kùnrin bá san àfáàtàn ṣe gbìyànjú lẹ́sàn-án rí kó wá fi àwọn náà lépa bá wọn lórí dáadáa ẹni tí ó bá tọpa kí ló ṣẹlẹ̀ gan lórí ọ̀rọ̀ Ahmadiyya ó ń tọ́ wọn gbọ́dọ̀ nípalẹ̀ mọ́ kó lásìkò ó sì gbọ́dọ̀ lè náwó ẹ̀ kó lè sọ àsọdànjú lórí ọ̀rọ̀ náà kó má bàa parọ́ ṣùgbọ́n gbogbo ẹ̀jú mo ṣe lágbára mà wà má tawfiqi
in uridu illa al-islaha mastata'tu wa ma tawfiqi illa billah. Mo bí Allah subhanahu wa ta'ala kó fi mi àti ń ṣe kòńgẹ́ rí. Kí ni Gùlámù lọ bá bàbá yẹn sọ jàre? Wòlíì tó wá lọ sí Amritsar. Gùlámù sọ fún un pé mo gbaṣẹ́ sí kóòtù kan ní Sialkot. Sálárì tán fún mi bẹ́ẹ̀ owó pín kíní báyìí náà níbi 10 rupees lóṣù, 10 rupees. Only since it was difficult to survive on such meager salary. Ìgbà tó lè yẹ pé owó kékeré yẹn kò lè tó mi ṣayé, máa ná 10 rupees àbí 15 rupees péré lóṣù. Owó yẹn kéré gan. Ṣé ti mọ̀ pé Gùlámù a sọ fún wa pé he was brought up on a silver spoon, gẹ́gẹ́ bá ṣe máa ń sọ, or he was brought up with silver spoon. Àwọn ọmọ ayọ̀ tí jojú òun náà ní Gùlámù Ahmad, ọmọ bọ́tà ni, ọmọ bọ́tì ni. Gbogbo tó bá fẹ́ òun náà ní rí gbà lọ́wọ́ òbí ẹ̀. Àwọn òbí náà sì ń kẹ́ ẹ̀ ní gẹ́gẹ́ bí àti kẹ́ ojú. So irú ẹ̀ ló bá dé lu òdì kejì torí kì í ṣèlú bàbá ẹ̀ níbi tó gbaṣẹ́ sí yẹn, Sialkot ni wọ́n ń pè bẹ̀, á padà sọ kí ló gbé débẹ̀ insha Allah ta'ala. Ó ń sọ fún wòlíì yẹn pé wòlíì sálárì tán fún wa yẹn ó kéré gan. Ó ní I prepared in the law exam but failed. Ó ní I prepared in the law exam but failed. Bákan náà mo ṣèdánwò pé kí n tiẹ̀ ṣèdánwò iṣẹ́ amòfin torí pé mo kọ́ ẹ̀kọ́ nípa òfin ṣíṣe yẹn díẹ̀. Ó ní mo ṣèdánwò láti gbà mí sínú iṣẹ́ amòfin àbí láti kẹ́kọ̀ọ́ nípa amòfin, mo fail. Anabi fail, anabi nabiyyun fashil. Sallallahu alayhi wa sallam min al-fashal. Allah kò ṣàánú akoma ṣe wá ní fashilun. Hadha nabiyyun fashil. Ayira anabi tó jẹ́ fashil lórí. Olóhùn fail. Anabi wọ exam ṣùgbọ́n fail o. He took exam in law but he failed. Ó ní Molvi Sahib asked him, Abdullah al-Ghaznawi wòlíì yẹn ó wá bèèrè lọ́wọ́ Ghulam Ahmad wípé what is your intention now? Kí ló wá fẹ́ ṣe nísìn? Nígbà yẹn kó fail exam. Ó dẹ̀ ní owó tán sọ fún ẹni iṣẹ́ tó ń ṣe ní court yẹn ní Sialkot, olówó yẹn kéré. Iṣẹ́ wo ló wá fẹ́ mú ṣe nísìn? Owó ṣe àṣemá nà, iṣẹ́ òṣìṣẹ́ má ṣe. Mr. Sahib said, Ghulam sọ pé now I do not have any intention of working. Mi ò tí ẹ̀ fẹ́ ṣiṣẹ́ kankan mọ́. Ní ìfẹ́ kẹ́nìkan gbà mí ṣiṣẹ́ nísìn. I want to survive on tawakkul. Ó ní tó ṣẹlẹ̀ ní pé mo fẹ́ ní tawakkul, mo fẹ́ gbára lé Allah kó máa ṣe tí ń jẹ láì níṣẹ́. Abẹ́rí. وقد رزق الطيار والحوت في البحر أفاني توكل على الرحمن إن كنت عاقلا سيأتيك بالأرزاق من حيث لا تدري وكيف تخاف الفقر والله رازق وقد رزق الطيار والحوت في البحر. Abẹ́ gbọ́ ọlọ́gbọ́n kẹ́ṣẹ́kọ̀ Adam nínú fàwákì sákítà òun náà lórí yẹn ti jáde. Tàwákùlù tí bàbá ń sọ ń bẹ̀yẹn pé àfáà ní tawakkal ala rahman gbára lé ọlọ́run in kunta àkìlá bó bá jó nílà àkáyì tó mọ̀ pé iṣẹ́ kọ́ lówó, ọlọ́run ní bọ́ni, ọlọ́run ní tọ́ni, ọlọ́run ní fúnni jẹ, ọlọ́run ní pé gébi má pa ni, ọlọ́run ní ó fi gbá ló ní kó gbẹ́kẹ̀lé, ọlọ́run ní ó farati. Sayatika bil arzaqi min haythu la tadri. Ohun tó máa jẹ tó máa mu ọkàn rí pé yóò máa wọlé tọ́ ni, ó lè ṣí abẹ́ awọ rẹ̀ ó sì gbowó, ẹ ò ní máa bó ti dé bẹ̀ min haythu la tadri. Abẹ́rẹ́ wa kayfa takhafu al-faqra àfáàní èé ṣe tó ń bẹ̀rù òṣì. Kí ni ṣe ọ́ tó ń páyà kí ló jẹ kí ló mu? Wa kayfa takhafu al-faqra wallahu raziqun. Ṣé o gbàgbé ni pé ọlọ́run ní bọ́ ni, ọlọ́run ní tó ni, ọlọ́run ní yó ni. Wa qad razzaqa at-tayyara wal-huta fil bahri. وقد رزق الطيار والحوت في البحر. Ó gbà wípé àwọn ẹyẹ tí ń fò lójú ọ̀run Ọlọ́run ní ń bọ́ wọn ni. Ẹyẹ ò níṣẹ́ kan, òun ò gbaṣẹ́ sí kóòtù kan ní Sialkot tiẹ̀. Ó sì ń jẹ, ó sì ń mu. Wòlíì ṣe é gbàgbé ni pé Ọlọ́run ní ń bọ́ àwọn ẹyẹ. Bákan náà wal-huta fil bahri, àwọn ẹja nínú bú, àwọn ẹja nínú odò, Ọlọ́run ní ń bọ́ wọn, Ọlọ́run ní ń yó wọn. Yóò ṣe tèmi náà. Àfáà Ghulam ó fẹ́ lo orin yẹn lòkulò bẹ́yẹn. Ọlọ́run bùsàn àbí ẹni pé bàbá Ádámù ń gbọ́ wà láyé òun oníṣẹ́ tí ṣe ń tiẹ̀ ó kàn jókòó tí káwọn èèyàn kan máa mú sára wa ni ó lóun fẹ́ ṣẹ̀mí lórí tàwákùlù ó lóun fẹ́ put trust òun in God. I want to put my trust in God that God will fulfill his needs
nítorí sọ ni pé ọlọ́run ó máa ṣe nítorí wọn máa jẹ Gùlámù lóun fẹ́ máa ṣẹ̀mí lórí tàwákùlù wo nìyẹn tàwákùlù Asad àti tàwákùlù àwọn ẹja àti àwọn ẹyẹ lójú ọ̀run àtàwọn ẹja nínú omi ó lóore ju tàwákùlù rú ètí Gùlámù Muhammadu sọ pé òun fẹ́ nìyí lọ tàwákùlù jákujáku òun náà nìyẹn èèyàn òṣìṣẹ́ kó ṣàbọ̀ ó lóun fẹ́ máa ṣẹ̀mí lórí tàwákùlù irú tàwákùlù òṣìwò ni àwa nìyẹn àdúrà èèyàn wo tiẹ̀ ni ọ̀gbẹ́ni yìí gan aládàáwó èèyàn òun fẹ́ gbára lé Ọlọ́run òun fẹ́ ṣiṣẹ́ kankan mọ́ ó ní I request you to pray for rujuhat and futuhat for me Gùlámù jí dúró ó ní ṣùgbọ́n tó ń ṣe bẹ́ẹ̀ náà wòlíì ní tí mo fẹ́ lọ́dọ̀ yín báyìí Allahu al-musta'an Gùlámù sọ pé wòlíì ní tí mo fẹ́ ni pé ẹ bá mi ṣàdúrà mo fẹ́ rujuhat àti futuhat kí Ọlọ́run kó kàn máa ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ fún mi àwọn ẹni Ọlọ́run àwọn wòlíì àwọn áńgẹ́lì di èèyàn kí wọ́n kàn máa gbé pọtifólì owó wọ́n kàn máa gbé wá fóun Allahu al-musta'an ó ní please make a prayer for me mo fẹ́ kẹ́ bá mi bẹ̀ lọ́hùn kí futuhat ilẹ̀kùn arísìkì kó kàn máa ṣí fún Gùlámù Ahmad kí owó kàn máa wọlé ọ̀nà kan là fún Gùlámù Ahmad ó lọ sọ́dà fún jálàbí Allahu al-musta'an ó lọ bá wòlíì pé kó bá wọn bẹ̀ lọ́hùn láì fẹ́ ṣiṣẹ́ ìlú máa ń pè ní fùtù àtòròjù wọn àti kódà ní láńgbèjì wọn nílẹ̀ India gbà wọn náà ni pé kí ọ̀nà kan là fún èèyàn káwọn èèyàn sì máa mú àrísìkì wá bá níbi tó wà ká máa mú gift wá ẹ gbọ́ ṣé àdúrà yìí wá gbà ní gbèsè ayé Gùlámù Muhammad àbí ó gbà ẹ̀yàn màá yà wá ní ẹ̀sìn Islam a ó máa tẹ̀síwájú nígbà míì insha Allahu ta'ala subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk wassalamu alaykum ورحمة الله وبركاته